Ìwé lóko gbọdọ̀ ní tọ́jú ọ̀gá òwe nínú ìwé lóko. Ọkọ̀ jẹ̀búrè. Ọba fúnra ẹ̀ ń bẹ́nu ọkọ̀. Ó jẹ̀bú. Báwo ni? Àbá àgbàlagbà. Ẹlẹ̀ síbẹ̀. Ayé mọ̀ pé ilẹ̀ wà ní ọkọ̀. Ọ̀gá ẹ sì kú ìnáwó ilé. Àwọn èèyàn máa ń lé láwọn ọmọ ní láéláé. Ẹ fún mi 5,000. Ẹ lè lọ pẹ́. 5,000. Ọmọ kan tó ṣẹlẹ̀. Mo ṣe ra epo ni. Màá fún ẹ ní next time. Ẹ dé ponu mọ́tò fún mi lọ́dún ta. Dé máa fún ẹ ní Ìjẹ̀bú ti bẹ̀rẹ̀. Ṣé ẹ ti sọmọ bẹ́ẹ̀ ṣe máa ń sọmọ? Jàbẹ́ ò tẹ ẹ̀gọ́ ohun gámọ̀ kó ń gbàlejò ẹ̀rún ọmọ sà. Sẹ́ẹ̀rí ọjọ́ tí mo ti bẹ̀rù yín jù, ọjọ́ tẹ ẹran mi kọ́ndọ̀mù lóru tí yẹn rí. Tẹ́ ẹ fi mú ọ̀rá àṣẹ̀mú, tẹ́ ẹ wé mọ́ kínní yín, tẹ́ ẹ dẹ̀ ń bá sẹ́ lọ. No, we're trying. Ibi tẹ́ ẹran ọmọdé, sẹ́wọ̀n pé Sẹ́límọ́ ti kú. Sẹ́límọ́ kú, kí ló pa? Bọ́tà ni wọ́n ní bọ́tà fún ọ fún lọ́rùn. Bọ́tà ní bọ́tà ti pọ̀ tó láyé. Ṣé bí ẹ̀dùn náà ṣe ti máa rí mi? Lúrù kí ló ṣe é? Irọ́ torí sẹ́mọ̀ pé ẹ sọ fún mi. Ẹ try gan. Ṣé bá Kàfáyà Bàdágìrì ti lọlé ọkọ ni? Ó ti lọlé ọkọ ẹ̀ lérí nǹkan ṣe mọ́. Mọ́tò tẹ́ ń lò tẹ́lẹ̀ nǹkan. Ṣé tí kìíní gbé fún mi? Mo gbé sí junction gbà tó lásìlẹ̀. Mọ́tò tí kìíní gbé fún yín, owó ti yà bàjẹ́ nìyẹn. Ibo lẹ́tí ti wáyé mọ̀ pé ti lù mọ́mọ́ mi lórí báyìí. Yóò lóko ti lọ́kọ̀ gidi báwọn. Bẹ́ẹ̀ ṣe máa gbànú Ìjẹ̀bú. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn lè má rí rárá ni pé bẹ́ẹ̀ ṣe wà yí pé. Kí ló ṣe é náà? Ẹlẹ́ẹ̀kan fẹ́ mọ́ gbá wọn sí ẹni Ìjẹ̀bú. Ọ̀sán ọmọ gbọ́mọgbìn Ẹ̀flin kọ. Ẹ̀flin tó lóyún. Ó yọ padà lá. Ó yọ. Ọ̀gá. Madam kí ló tẹ ẹ nánú òfò kalẹ̀ bí. Ẹ tó náà ṣe ẹ fẹ́ torí bọnú ọ̀rọ̀ tá à ń sọ tẹ́ ẹ̀ kan nánú òfò kalẹ̀. Ìjẹ̀bú ò lè fẹ́ ru yín kẹ́ fẹ́ rù kaba ẹ̀ kẹ́ torí bí àgbàdo òjọ́. Ìyá yìí ni ó ti pẹ́ jẹ́ ti wà ń bì. My wife. Ìyàwó lé mi. Ẹbí ọmọ. Lúrù. Káàkiri náà rí bí watermelon gábí àbó ní ìṣẹ̀mọ̀ pé. Bibi, baby, it's not like that. Jẹ́ kí n kàlàyé, Bibi. Bibi, please. Ẹ̀gbọ́n tọ́ba rí bákan náà mi ò ń pa ẹ̀. Bibi, gbọ́ nínú ìṣẹ̀lẹ̀ gbọ́ngàn yìí à. Jẹ́ kí n kàlàyé rẹ̀. Bibi, Ọlọ́run. Sáàmà ẹ máa ń bínú ni. Bí a bá ká ní tiwọn náà tẹ̀rọ ọ̀gbìn. Àwọn mọ́rúwá ti ìṣẹ̀lẹ̀ ọmọ mọ́rúwá. Lúrù, ó ti bá yé mi. Ìyàwó lé mi rè. Ẹni ọ̀bá wọ̀ fún ọmọ lọ àbí ń ṣe é. Mo lúrù ayé ẹ̀. Kí ni wọ́n lọ́la? Kí ni ìjọba ń jẹ́?